ọdún ìkórè. Season of harvest. Àkókò ìkórè. Làkòrí àjọ̀dún ọdún kẹta ti Kérúbù and Séráfù Church. Orí ọ̀fẹ́ aláyọ̀. Látọjọ́ Monday 16 di Sunday 22nd October. Làwọn èèyàn yóò tún fi máa kó àkókò ayé. Nínú 5 days and night revival. Lábẹ́ ìpè olólórí àwọn wòlíì rẹ̀. Prọfẹ̀tẹ̀ Sikaya Olúbóyọ̀ládèjì. CAC General Evangelist Worldwide. Prọfẹ̀tẹ̀ Akíọ́lá Fáṣàwẹ̀. Apostle Francis Olúmídé. Àwọn olórí ẹ̀mí. Méjì ìfàdípa ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Kẹ́ni ológun ara. Ìyanu Olúwa praise. Olúborí ọmọ ẹ̀mí ni ó máa darí ètò. Prophet in charge. Prophet Adétọ́sù Adéwálé Jọ. Pastor Ọlọ́pàdé Isaac Abíọ́dún olùgbàlejò. Látọjọ́ Monday 16 di Friday 20. Wákàtí àdúrà. Mẹ́sàn-án láàárọ̀. Mẹ́ta ọ̀sán pẹ̀lú ìṣòro. Àṣálẹ́ yìí ni lọ́jọ́ Friday. Free medical check-up lọ́jọ́ Saturday láago mẹ́wàá. Ọjọ́ sinmi Sunday ní ìdúpẹ́ àti àjọ̀dún ọdún kẹta. Gbogbo ẹ̀ nínú ìjọ Kérúbù and Séráfù Church. Orí ọ̀fẹ́ aláyọ̀. Àtọ́ríṣe junction. Akala Express. Ìyànà Church. Ayégoro area Àkóbọ̀ Ìbàdàn. Season of harvest. Gbogbo èèyàn ló máa kórè ayọ̀.